kí ló ṣe tásànjá ò wálé mọ́ ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba Kakanfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́ ọlágbára Aláàfin pọ̀ Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé ó ṣe bá Àwọlẹ̀ Àfọ̀njá Àwọlẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀ àsìkò ọ̀hún gan àpá kan bẹ nílọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá Fúlàní lòun àpá Gàmbàrí ni wọ́n ń pè orúkọ súná rẹ̀ ní Jálímì ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì ó lọ́yà jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin ó ní gbogbo ọba pa Àwọlẹ̀ ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀ ṣùgbọ́n ohun fáálímì ń fẹ́ ọwọ́ sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá ó ní bí wọ́n bá lè má rẹ̀ mọ́ òun jọba ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun ààrẹ Àfọ̀njá bá gba kámú ó ní kò láṣẹ àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin ìgbà òun gbéra ó mú àbúrò rẹ̀ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní Ṣítù Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá ó kú wọ́n tún fi Ṣítù náà jọba àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba wọn ní kò sáàyè àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá Haúsá Nígèrè Álímì nìlọrin ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́ ọmọ onílé ti yí padà ó dàgèdè èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá. mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé kò sí ijó láàárọ̀ yìí mi kò jó wá mi ò kó ijó wá láàárọ̀ yìí wọn ká yé èèyàn kankan tẹ̀tí mẹ́sẹ̀jì pé bàbá gbàgede ijó yẹn làwọn fẹ́ máa rí o ẹ̀ má bínú mi ò kó jó wá láàárọ̀ yìí torí pé bí eré ọ̀rọ̀ tá a fi ń ṣe yẹ̀yẹ́ yẹn kì í ṣe yẹ̀yẹ́ o kì í ṣe yẹ̀yẹ́ bá a bá rí àwọn tí wọ́n lè pe ìyá onítìrì tí wọ́n lè pè jókòó pé kó jèbù rẹ kó sinmi ẹ̀dọ̀ kó padà níbi tí ìrìn àjò tó ń rìn yẹn ìrìn àjò yẹn ò lè já síbì kan èbúté ìbànújẹ́ lọ bàbá àwọn tó lè pè pé ìwà tó ń wù yìí ó fi ń borílẹ̀-èdè Yorùbá jẹ́ ni ó bà mí nínú jẹ́ gan bọ́rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀ and I hate to do all those things ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ṣògùn kà mọ́ ẹni tí ó jẹ́wọ́ ò ní gbọ́ bẹ́ẹ̀ bá sọ pé gbogbo orúkọ báyẹn ò fẹ́ ṣe ẹni tí ò ní gbọ́ràn ńgbà tó wo ṣoṣo tẹ̀bẹ̀ sí ní àtàkì mi tẹ́ ẹ̀ ṣépè fún mi fúnra yín láì ṣe mi tẹ́ ẹ̀ ṣépè fún bàbá oníbàbá tẹ́ ẹ̀ ṣépè fún àwọn èèyàn Sunday Igboho tí ò túnṣẹ̀ tẹ́ ẹ̀ mú tiẹ̀ bọnu tí mo dẹ̀ wá tí mo wá sọ yẹn orí ibi tí mo ti kọ́ dáràn ni pé mo rí fídíò tó o ṣe tó lóò ti bí ìwọ ti bẹ̀rẹ̀ interim tó ti fọ́ọ̀mù àwọn gọ́fìmẹ̀ntì tiẹ̀ parallel government kí wọ́n kàn wá sílẹ̀ Yorùbá kan wá take over ni mo gbọ́ from a reliable source pé Black Lion ló fẹ́ jẹ gọ́fìnà Ogun State dọ́là ọ̀rọ̀ yẹn sì ń pa mí lẹ́rìn ohun tí ó yẹ kí ó máa bà wá nú jẹ́ tí mo sọ di yẹ̀yẹ́ tá a fi ń rẹ́rìn ó bà mí nínú jẹ́ gan torí pé ìwà tẹ́ ń wù ìwà dójú tì ní ni ìwà tẹ́ ń wù ìwà kílẹ̀ Yorùbá pín ni ìwà tẹ́ ń wù ìwà kí ìṣọ̀kan má wà láàrin ọmọ Yorùbá ni mo dẹ̀ ti pè ẹ jẹ́ ká ṣọ̀kan Yorùbá ẹ kọ̀ ẹ̀yin onítìrí ilẹ̀ kọ̀ gúrùpù yín lẹ kọ̀ lẹ sọ pé ẹ ní ẹ fà bàbá Banji Akintoye ṣe mo dẹ̀ sọ fún yín gbà pé èjì tó bá lóhun ò ní bá kan ṣe àti di ẹ̀ta ẹ̀ á nira gidi ẹbẹ́ náà rí ìsọkúsọ tẹ́ ń sọ ẹni mélòó ló kù lẹ́yìn yín lẹ́yìn àwọn tó lọ mú kọ̀ọ̀kan tó sì kù lẹ́yìn yín gbogbo ẹ̀yin tẹ́ wá sí péèjì mi tẹ́ ń wá sọ kábàkàbà tó bá yín lẹ́nu mo kí yín pé káàbọ̀ o ẹni rí ni tó mọ́ni lójú ẹdí ákì èèyàn kan ní òkú tiẹ̀ mọ̀ pa exist rárá gbogbo kábàkàbà tẹ́ ń sọ péèjì mo kàn rẹ́rìn ni ẹ lọ sí YouTube channel mi ẹ lọ sọ kábàkàbà mo kàn rẹ́rìn ni nítorí pé ó fi hàn pé làákàyè yín ti dorí kodò ó ti dorí kodò bí ìfun ẹran ṣé ẹ ti rí ẹ̀rọ afamirí kànga kíní tó fi fa kànga òun máa ń dorí kodò dọ̀rọ̀ báyìí ni ẹ orí làákàyè yín ò yàtọ̀ sí bẹ́ẹ̀ owó tẹ́ ń gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn kò jẹ́ kí làákàyè yín pé tíyà yín onídìrí tó ń tàn yín
pé káwọn èèyàn máa dáwó. Nítorí ìdí èyí ẹni bá ṣì ìmọ̀ ìyá yẹn bá sọ̀rọ̀ oòrùn tó kú lókè sí ìtàsọ́ ságbẹ́ ẹ sọ fún pé kó gbé ìtìjú ta kó ẹ̀ṣù ìgbéraga ẹ̀ kó gbé mì kó padà wá kó wá bẹ bàbá Banji Akintoye. Mo jẹ́rìí ọmọ Yorùbá wọ́n á dárí jìn kó sọ fún wọn pé òun ṣe mistake ni, torí gbogbo kábàkàbà tó túbọ̀ ń ṣe yìí ó túbọ̀ lu Yorùbá nation ó túbọ̀ ń lu ngi fọ́ ni. tó ṣẹlẹ̀ yóò ṣe é gbọ́, ìkan náà ni wá, ìkan náà gbogbo Yorùbá. Kí ni ká ti wá gbọ́? Ẹ tó bù ṣe gàdà ẹlẹ́yìn máa sù mí sí kóòtù. Kóòtù wo ló máa gbọ́ ẹjọ́ yín náà? Kóòtù wo lẹ fẹ́ gbé lọ? Kò yé mi. Ṣé Supreme Court ni, Magistrate Court ni àbí High Court? Ṣé ti Nàìjíríà ni àbí ti òmìnira 2022 àbí ti interim government yìí tẹ́ dálẹ̀? Ṣé kóòtù bẹ̀lẹ̀ fẹ́ gbé mi lọ àbí kóòtù òmìnira 2022? Torí kò yé mi. Èmi ò mọ ẹni tó fẹ́ entertain case yìí when you sue me to court. Which court? Mi ò dé rí kọkùnrin yẹn pè mọ́ látànà. Inú mi dùn kò ti rí fídíò tí mo ṣe lánàá. Bó ṣe rí tìjẹta tó kálá. Mo wá ní good news kan fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ǹjẹ́ mọ̀ pé àwọn fídíò tá ṣe yẹn ṣé mọ̀ pé ó padà wà effective lára àwọn tí wọ́n ń tẹ̀lé Túpẹ́ Onítìrì ní blindly ṣá. Lánàá mo wo fídíò wọn tí wọ́n ṣe. I am always with them. Anytime tó bá ṣe fídíò wọn mo máa ń wà ńbẹ̀, mo dẹ̀ tún sì máa wà ńbẹ̀. Ẹ kú lè block mi. Ẹ ní mo channel tí mo fi ń wò, so ẹ lè block mi kí n má wò. Mo wo fídíò wọn lánàá. I was with them live another 6 hours. For almost 2 hours tí mo wò pẹ̀lú wọn ẹ lè rí nǹkan tó ní láárí tí wọ́n sọ. Omíyalé tí wọ́n gbé táwọn kan photoshop tí wọ́n gbé tó gbé certificate dání tí wọ́n kọ síbẹ̀ pé Yorùbá ẹ dáríjì mi. Òun náà fi sọ̀rọ̀ kò ní mínì kò lórí kò nídìí. Ohun tó wá bí mi nú jù pátápátá ni pé ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ wá lanu gbàgà. Ó wá ń pe bàbá Banji odindi bàbá ẹ̀. Ó wá ń pè ní Mr. Banji. Mr. Banji, Mr. Banji àti Sunday Kútọ́nù lẹ́nu ẹ̀. Mo wo woman yẹn títí báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ìgbésí ayé burúkú tó wáyé ẹ̀wà gbé. Tínú ẹ̀ dẹ̀ ń dùn tó rò pé èèyàn lòun. Kò mọ̀ pé ìwo ẹranko làwọn èèyàn ń wò òun tó rò pé ìwo èèyàn. Ẹni tó daṣọ ẹranko bora tó rò pàṣọ èèyàn lòun dábora. Aṣẹ́wó tí ò ní làákàyè kọ́bọ̀. Ẹgbẹ́ bàbá ẹ̀. I am too sure. Mi lè sọ dídìrí o, ṣùgbọ́n n tó dá mi lójú ni pé ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ kò sí tó máa jẹ́ gbẹ́ nínú àwọn ọmọ bàbá. Ọmọ ọdún mélòó ni? Gbogbo ẹnu mo lè fi sọ pé kò tí 45. Tó bá 45 kò tí 50. Ṣọmọ 50 years wà láwọn ọmọ bàbá yẹn. Kò sí lè tí tó ń ṣẹgbẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nú ẹ̀ nínú àwọn ọmọ bàbá yẹn. Mr. Ba ó jẹ̀bi tó fi Banji sí tó fi Mr. sí o ṣé kú máa pè ní Banji Akintoye ẹbẹ́ tí pè ní Black Monkey àbíkílẹ̀ ń pe bàbá oníbàbà tẹ́lẹ̀. Ẹni bá mọ àwọn obìnrin ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ kí àwọn méjèèjì àtàwọn sọ̀gbé wọn tó ń tẹ̀lé wọn kí wọ́n jẹ́ kán forí ìkòkò ṣọ̀dún kí wọ́n fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ilẹ̀ Yorùbá. Gbogbo ìmáṣe òṣì tó ń ṣe bí Iléyá kọlà yìí wèrè gidi tààrà ni mo rí sí o. Àfi bí ẹni tí Mọ̀júnún tó ti ya wèrè tí làákàyè ẹ̀ ti dàrú ó ní gbogbo wà tó ń wù yìí. Because I couldn't fight-tune it. A man that is of age, a man that is as old as your grandfather, I begin to think how can you be so satisfied láti lanu orí ẹ̀ gbàgà láti máa sọ tẹ́ sọ sí bàbá yẹn, láti lanu orí yín gbàgà láti máa sọ̀rọ̀ sí irú Sunday Igboho yẹn despite all that man's effort.
ẹ̀yin tẹ́ dìmáàdì fún fídíò ìṣílẹ̀ Sunday Igboho, mo ti instruct àwọn engineer wa pé kí wọ́n bá wa post fídíò yẹn full. Lágbára Ọlọ́run wọ́n ti post ẹ̀ full. Tọ́n bá ti post ẹ̀, tẹ́yìn ò bá ti rí wò, ẹ lọ check channel wa. A ti padà lọ recollect fídíò yẹn, a tún ti post ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láwọn ọmọ yẹn ṣálà àwọn fẹ́ wo bó ṣe bí bẹ́ẹ̀ yẹn ṣe rí jọ́ yẹn, a tún ti repost ẹ̀. So kẹ́ lọ wò ó ti wà lórí channel wa yìí. Now mo sọ̀rọ̀ kan lánàá torí pé mo mọ òfin tó dè mí, mo dẹ̀ mọ òfin tó tú mi. Èmi kì í dédé, mi ò ń báyàn jẹ́ ni, kì í ṣe pé mi dédé mi kì í báyàn jẹ́ rárá, wọn ò fi kọ́ mi. Quran mi dẹ̀ against ẹ̀ pé kí n máa báyàn lórúkọ jẹ́. Àmọ́ béèyàn bá gbójú bá ṣepin, bá a bá yọ ìpín yẹn lójú tá a fi hàn ojú, mi rò pó pọ̀ jù. A fi hàn ojú kójú lè dákẹ́ nǹkan tó ń ṣe ni. Nígbà tí kì í ṣe pé màdàrú ni wọ́n sọ ìyá Dúpẹ́ Onídìrí, tó jẹ́ pé mo dúpẹ́ ọlá ni wọ́n sọ. Kí ló wá dé tó jẹ́ gbogbo ibi tó ń bá ti dé ní dàrú tiẹ̀? Wọ́n ní ìwọ ló dá OPC rú, ìwọ náà ló dá Yorùbá Nation rú. Controversial ṣé wọ́n ni àbí wọ́n kọ́ lórí ọ̀rọ̀ ìyàwó Dèjì of Àkúrẹ́. Bí Dèjì Àkúrẹ́ dẹ̀ ni wọ́n pe oyè yẹn. Wọ́n ní ìwọ yìí náà ló dàgbéyàwó rú. Ọdún ẹnìkan ti pè mí lénìí, wọ́n ti sọ pé Dúpẹ́ kọ́ lẹni yẹn ń jẹ́. Ẹjọ́ ẹ̀yàn ọmọ ẹ rán mi létí orúkọ tán lẹ́ni yẹn ń jẹ́. Wọ́n ti sọ fún mi pé Dúpẹ́ kọ́ ló jẹ́, pé kì í ṣe Dúpẹ́ Onítìrì lobìnrin tó ń sọ. But fídíò tí mo rí yìí kò mi ò mọ̀, torí pé nínú fídíò tí mo fẹ́ show fún wa yìí, gbára tí mo ti ṣe fídíò tán lánàá, ó lẹ́nìkan ti send fídíò yẹn sí mi, torí pé mo ń sọ lánàá náà pé wọ́n sọ pé mi ò mọ̀ bóyá Dúpẹ́ ni àbí Dúpẹ́ kọ́, but ẹsẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti send fídíò yẹn sí mi. Èmi náà fẹ́ kájọ wo fídíò yẹn. Màmá kan pè mí wọlé pé kì í ṣe Dúpẹ́ Onítìrì, Rẹ̀mí àbí kankan ni wọ́n pe onítọ̀hún, ní ìrántí orúkọ yẹn mọ́. Wọ́n ní Rẹ̀mí ni, Rẹ̀mí bí kan ni ìyá yẹn pè, wọ́n ní Rẹ̀mí ni ìyàwó Abíọ́lá tó ń sọ ń bẹ̀. Ẹ jẹ́ á wo fídíò yẹn náà, mo ń padà bọ̀. Ìtàn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ọdún 2010 tí ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù tó fi di ẹni tí ìjọba tí wọ́n lé kúrò lórí ìtẹ́. Báwo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi lé ọba nígbà kan ní ìlú Àkúrẹ́, Dèjì tìlú Àkúrẹ́, ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù Òṣùpá kẹta? Kí ló ṣẹlẹ̀ tí ìjọba fi lé kúrò lórí ìtẹ́? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ọba Dèjì tìlú Àkúrẹ́ nígbà kan, ìyẹn ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù, ó ní ó gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́ bí Dèjì tìlú Àkúrẹ́ nígbà náà ní ọdún 2008. Lẹ́yìn bíi ọdún mẹ́ta tó ti gorí ìtẹ́, ó ní rògbòdìyàn yìí, wàhálà yìí ni ó bẹ̀rẹ̀ sí ọba tí a sọ nípa rẹ̀ yìí. Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọba yìí ó ní ìyàwó kan, ìyàwó kejì ni ìyàwó yìí tí orúkọ rẹ̀ jẹ́ Olórí Bọ́láńlé Adésínà Adépọ̀jù nígbà náà. Ìbẹ̀rẹ̀ ìgbéyàwó ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù yìí àti Olórí Bọ́láńlé Adépọ̀jù ó ní ó gúnrégé níbẹ̀rẹ̀, àfi bí ó ṣe di ọdún 2010 yìí tí wàhálà yìí tó súyọ. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn bí wọ́n ṣe gba ọ̀rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ ìyàwó yìí nígbà yẹn, ìyẹn Olórí Bọ́láńlé, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ní ọba yìí ó pe òun wípé òun fẹ́ fẹ́ ìyàwó tuntun lé òun.
ó lọ ń béèrè lọ́wọ́ ọba yìí pé ta ni ìyàwó tí ẹ fẹ́ fẹ́lẹ̀ òun rí ènìyàn wo ni. Ó ní ọba yìí sọ fún òun pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ìyàwó MKO Abíọ́lá wípé ni òun fẹ́ fẹ́. Olórí Bọ́láńlé yìí dẹ̀ ní òun gba ọba yìí mọ̀ràn wípé ó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí ipò ọba wà pé kò yẹ kó jẹ́ pé irú ẹni báyìí ò ní ẹ fẹ́ gẹ́gẹ́ bí ọba, torí pé ẹni tí ìlú ti mọ̀ tí àwọn èèyàn ti mọ̀ ò ní ẹni yìí, ìyẹn ìyàwó tó jẹ́ ìyàwó MKO Abíọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ìmọ̀ràn yìí ló ń gba ọba yìí pé tó bá kàn sí ẹ̀fẹ́ fẹ́ ìyàwó lé òun kó wẹ́lòmíì láti fẹ́. Ó ní bí ọba yìí bó ṣe gbà sórí rèé o tó di wàhálà tó di rántó. Ó ní láti ìgbà yẹn ó ní ọba yìí ló ti fi tòró mú òun. Ó ní àfi bí ó ṣe di ọjọ́ kan tí ọba yìí fọ́nrán ní iṣẹ́ níbì kan. Ó ní kóun tó dé ọlọ́ba yìí ó ló ti fi kọ́kọ́rọ́ míì ti ilẹ̀kùn yàrá òun. Ó jẹ́ pé gbogbo àwọn yàrá tí òun ní àǹfààní sí ló ti change padlock tí ó fi ti àwọn ilẹ̀kùn yàrá yìí tí ọba yìí tí ó sì lé jáde. Onílé tó lè jáde ó ní àwọn èèyàn àwọn olóyè láàfin àti àwọn èèyàn tí wọ́n lẹ́nu lélòó ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹ ọba yìí pé ẹ bá rò lẹ́ẹ̀mejì ẹ bá dárò kò yẹ kẹ́ ẹ lé olórí síta, olórí wá di ẹni tó ń sùn ta pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó ní ọba yìí ó ní kò gbọ́. Ó nígbà tí àwọn èèyàn bẹ̀ẹ́ ọba yìí títí tọ́ba yìí ò gbọ́. Ó ní ni òun bá fi ààfin sílẹ̀, òun bá padà sí ilé bàbá tó bí òun lọ́mọ. Olórí Bọ́láńlé yìí ní ilé bàbá òun yìí ó ní ni òun gbé láti ìgbà tí ọba yìí tó ti lé òun kúrò ní ààfin. Ọlọ́pì bó ṣe di ọjọ́ ìsinmi kan nírọ̀lẹ́ ọjọ́ ìsinmi yìí, ìyẹn 30 oṣù karùn-ún ọdún 2010 tí ọba yìí tí ó kó àwọn tọ́ọ̀gì àwọn boys tí ó kó wá sílé bàbá àwọn pẹ̀lú ìyàwó yìí, ìyẹn ìyàwó tó fẹ́ fẹ́lé òun yìí tí ó ní ni wọ́n jọ wá nírọ̀lẹ́ ọjọ́ náà. Ó ní bí ọba yìí bó ṣe jáwọ́ ilé tí òun wà nìyẹn. Ó ní ni ọba yìí bá pàṣẹ fún àwọn boys tí ó kó lẹ́yìn wípé kán máa na òun. Kí ló ṣẹlẹ̀ ẹ fi máa na òun, kí lòun ṣe, kí lẹ̀ṣẹ̀ òun. Ó ní bí àwọn tọ́ọ̀gì yìí wọn ò lè gbẹ́jọ́ tí wọn ò gbọ́ tẹnu wọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí na òun rèé. Nígbà tí wọ́n na òun yìí tí ó ní ni ọba yìí ló bá tún da kọjọ kẹ́míkà kọjọ kankan ló bá tún dá sí òun lára. Bí àwọn ará àdúgbò ariwo tí obìnrin yìí ń ké, ìyẹn Olórí Bọ́láńlé yìí tó ké ló mú àwọn ará àdúgbò tí wọ́n wà nílé àti àwọn tó wà ládùúgbò tí wọ́n fi dìde pé irú ariwo òwúrẹ́ rèé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ará àdúgbò àwọn bọ́ìsì àdúgbò tí wọ́n rí i pé ọba Déjì tìlú Àkúrẹ́ ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù pé ni ó wá ṣe irú iṣẹ́ báyìí. Ó ní ni àwọn ará àdúgbò wọ́n bá bẹ̀rẹ̀ wọ́n lọ́lọ́run ló yọ kábíyèsí yìí tí ó jẹ́ kí àwọn ará àdúgbò tí ló ń gbé yìí kí wọ́n pa torí pé nígbà tí ariwo sọ nílùú pé ọba Déjì tìlú Àkúrẹ́ òun ló lọ sí irú iṣẹ́ báyìí tó lọ na ìyàwó rẹ̀ ní gbangba ká débi pé ó da kẹ́míkà sí lára. Ni àwọn lọ́balọ́ba ìgbìmọ̀ lọ́balọ́ba nílùú Àkúrẹ́ òní wọ́n bá dìde sọ̀rọ̀ yìí, wọ́n bá pe ìpàdé pé nǹkan tí ọ̀dà tó burú jáì òní ọba first class ní irú nǹkan tó ṣe yìí. Wọ́n bá sì bẹ́ẹ̀ wọ́n bá suspend Déjì tìlú Àkúrẹ́ nígbà náà ọba Olúwadámiláre Adésínà Adépọ̀jù wọ́n suspend ẹ̀. Lẹ́yìn tí wọ́n suspend ẹ̀ wọ́n mú ẹ̀sùn rẹ̀ lọ sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo tí Mímíkò Olúṣẹ́gun Mímíkò tó jẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo nígbà náà. Ìjọba ọba ṣe bẹ́ẹ̀ wọ́n bá gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí lórí ìwà tí ọba Déjì tìlú Àkúrẹ́ nígbà náà Olúwadámiláre Adépọ̀jù wúwà tó wù yìí.
lẹ́yìn ìwádìí lọ́tùn lósì àti ìtọpinpin tí ìjọba ìpínlẹ̀ Ondo tó ṣe nígbà náà tí wọ́n rí i pé ìwà tí ò tọ́, ìwà tí kò bójúmu tó tàbùkù ipò ọba aládé nílẹ̀ Yorùbá kò ní ọba Déjì ìlú Àkúrẹ́ yìí nígbà náà ọba Adépọ̀jù pé ìwà tó burú jáì ní ìwà tó wù ni wọ́n bá pàṣẹ wípé kí ọba yìí ó fi orí ìtẹ́ sílẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2010 ṣùgbọ́n ṣáájú kí aáwọ̀ ó tó bẹ́ sílẹ̀ láàrin ọba Adékìtì ìlú Àkúrẹ́ nígbà náà ìyẹn ọba Olúwadámiláre Adépọ̀jù yìí àti olórí rẹ̀ Bọ́láńlé ó ní àwọn afọbajẹ ti ìlú Àkúrẹ́ nígbà náà àti àwọn olóyè kan ó ní wọ́n kọ́kọ́ ti rọ ọba yìí lóyè wípé kó fi orí ìtẹ́ sílẹ̀ látàrí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án nígbà náà láàrẹ̀sùn tí wọ́n àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀. ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé. kí a nọsẹ̀ kó ṣe náà. ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kan pé àlàáfíà tayọ. ọ̀yá ìwà gbọ́ nípa ilé iṣẹ́ OEA and Sure Spices. tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. irú àrùn wo ló ń bá ọ fíra. ṣé jẹjẹrẹ ni. ìdákọ́lẹ̀. ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. ẹ má wú oògùn jìnnà mọ́. ó yá ní ilé iṣẹ́ OEA Herbs and Shrub Spices. àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò. PNEN herbal tea, favour soap, PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kàn sí ilé iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction beside Ogun State College of Health Technology Ilese Ìjẹ̀bú Ogun State tàbí ní ìpínlẹ̀ Èkó block 412 flat 2 opposite Old Olympic office ilé ìwé bus stop Jakonde Estate Òkèàfà Ìsọlọ̀ ẹ̀lú wọn rèé +234 915 049 1169 tàbí +234 818 653 6480 OEA Herbs and Shrub Spices ló wí pé má fi ìlera rẹ ṣeré rí i dájú pé o wà lóní kàńpé. ẹ káàbọ̀ padà gbogbo àná la gbọ́ tí bàbá yẹn sọ pé wọ́n ní ọba yẹn sọ pé ìyàwó Abíọ́lá tẹ́lẹ̀ gbogbo ayé sọ pé onítìrì ni bàbá má kan pè mí lénìí kí n tó wọ stúdíò sìn wípé Rẹ̀mí ó ní ẹni tí bàbá yẹn sọ ń jẹ́ pé kì í ṣe onítìrì torí pé mi kì í fi ẹnu mi bà àyàn jẹ́ n tí n bá rí ni máa sọ so ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán yẹn dáadáa tẹ́jọ́ mọ Àkúrẹ́ ẹ bá mi dá sí ta ló nítọ̀hún ta ló jẹ́ n tí mo gbọ́ látẹnu bí èèyàn 20-30 ni pé onítìrì ni but màmá yẹn nìkan sọ fún mi pé Rẹ̀mí ni nítọ̀hún jẹ́ pé kì í ṣe onítìrì well whichever the case may be ilẹ̀ Yorùbá ibi tó jẹ́ pé a fi akọ Ọlọ́run ọba ẹlẹ́dàá ó ti kádàrá ẹ̀ wípé ọmọ Yorùbá máa padà bọ́ lóko ẹrú àwọn tí wọ́n rò pé àwọn máa fi wáṣẹ rúkú ni lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí inú fu ẹ̀dọ̀fu ọ̀la tó ti wà padà torí pé Fúlàní tó ti resume old time wọn old business wọn Fúlàní ṣe ń tán ṣe yìí ẹ̀yin kan kẹrì bókànràn kájọ pawọ́pọ̀ kájọ face common enemy ẹ̀yin kan sá vent on destroying those that were in the struggle ẹ kóra yín jọ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàṣà ẹ wà ní nǹkan míì tẹ́ fẹ́ sọ láyé yín tẹ́ bá ti kóra yín jọ group ọ̀rọ̀ kẹ́ ẹ ṣáà máa búyàn ni ọ̀rọ̀ kẹ́ ẹ máa sọ tí gọ́ọ̀mẹ̀ntì lè fi indict Yorùbá nation irọ́ lẹ pa o lágbára Ọlọ́run ọba we are very peaceful we love peace and we are peaceful loving people we are peace loving people rather a nífẹ̀ẹ́ sí ìfẹ́ a dẹ̀ nífẹ̀ẹ́ sí sùúrù ṣíṣe a nífẹ̀ẹ́ sí ìṣe nǹkan nítùbínùbí a kì í ṣe jàgídíjàgan a dẹ̀ kì í ṣe tó ń parọ́ tí ò ní ṣẹlẹ̀ láéláé how can you wake up and be telling us pé interim government ló tún kàn ní ọ̀rọ̀ wa àwa ń jìjàdù pé
ká gba complete nation ni ìwọ nìkan dá dúró o ní pé ìwọ ti ẹnìkan yàtọ̀ ṣebí wọ́n tiẹ̀ sọ pé ṣebí Yorùbá sọ pé àgbájọ ọwọ́ báyìí ni wọ́n fi ń sọ àyà ni kí ló dé títí ẹnìkan dá yàtọ̀ kí ló dé tí wọ́n nìkan rò pé wọ́n ló gbọ́n jù láàrin 80 million Yorùbás kí ló dé tẹ́yìn kan gbogbo group wọn kẹrẹ wọn wọ 20 o gbogbo àwọn tó ń kú tó ń kó àwọn èèyàn kiri tó ń fi dúpọ̀ onítìrì ṣe ìyá wọn yìí gbogbo wọn wọ 20 o awareness tá a wá ṣe programs tá a ṣe báyìí Ọlọ́run ti fi ń la ọ̀pọ̀lọpọ̀ lójú ojú àwọn èèyàn tí ń là ń sìn mo ti ń rí pé púpọ̀ tí ń kú lẹ́yìn wọn program wọn tí mo wò lánàá I saw they have reduced drastically torí pé awareness tá a ṣe yìí Ọlọ́run fi ń la ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé wọn blindly Ọlọ́run fi ń là wọ́n lójú káwọn náà jókòó kí wọ́n rò lọ́kàn ara wọn pé ṣé lóòótọ́ ní tí ìyá yìí sọ ṣó wà feasible ṣó wà realistic can it be done really in this country gbogbo wa la wà ń bẹ̀ gbà tí wọ́n ń dìbò yan governors tí wọ́n ń dìbò yan president Dúpẹ́ Onítìrì ní rárá ó ní nílẹ̀ Yorùbá tòun o torí kìí ṣe Yorùbá ti wá ó ní nínú Yorùbá tòun ó lóun láwọn governors tóun ti yàn òun láwọn chief of army staff chief of defence staff níjọ́ wo lọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o àmọ́ gbogbo tó ń ṣe yìí wọ́n túbọ̀ fi ń destroy wàhálà táwọn èèyàn ṣe wọ́n túbọ̀ fi ń destroy ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ẹ bá èmi tún sì máa tún sọ ẹ appeal sí i mo fọlọ́n búra kó n tó ń ṣe yìí ò lè gbé débùtì ayọ̀ èbùtì òfo lórí òfo náà ni wọ́n máa padà láǹdì sí kì í ṣèbùtì ògo torí pé gbogbo ọ̀nà tó ń gbà yí ọ̀nà ọ̀rọ̀ ni ọ̀nà kárí nǹkan bùsátá ni ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé ẹ̀yin náà ẹ ronú lẹ́nìbọ̀dì ilẹ̀ Yorùbá tó lè dúró tì wá lẹ́yìn Ọlọ́run bàbá Banji tó ń rí dínkù yìí náà lárí lágbàlagbà Sunday Igboho pẹ̀lú owó bó ṣe wà ń bẹ̀ yẹn ẹnìkan pè mí lánàá pé bàbá Gbàgede àwọn ará bí yóò mọ̀ Ọlọ́run ni pẹ̀lú ara tó ní Igboho pẹ̀lú gbogbo tó ṣe fún yẹn ṣebí ṣe matter of kó ránṣẹ́ sí MC Olúọmọ kó dẹ̀ support Tinubu kí Tinubu dẹ̀ release ẹ̀ tó bá yá pé betman yóò tún ṣe bẹ́ẹ̀ ó tún sì stand on Yorùbá nation pé ta ló tún wà sí ẹ̀ tó bẹ́ yẹn mo lẹ́ ṣe wọn tó bá jẹ́ pé orí tiyín náà pé báyìí tẹ́ ẹ̀ rí ẹ̀ ń pariwo nínú gúrùpù yín pé Sunday Igboho ti gbowó lọ́wọ́ olóṣèlú bàbá Banji gbowó lọ́wọ́ Tinubu wọ́n ń tẹ fún wa pé kinní kan ẹ fi fídíò kan hàn wá ẹ mú kan síta níbi tí bàbá Banji ti campaign fún Tinubu ẹ mú jáde kárí ibi tí bàbá yìí ti campaign fún Tinubu rèé o ẹ kàn accuse bàbá oníbàbá wrongly ẹ ń ṣépè fúnra yín ẹ lẹ́yìn ṣépè fún bàbá yẹn anílànà I was shocked to my marrow because mi gbọ́ kó pé wọ́n bẹ́ẹ̀ rí mo ń gbọ́ Mr. Banji lẹ́nu ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ Mr. Banji ìyẹn bàbá tó bàbá ẹ bí ni Mr. Banji Akintoye lẹ́nu ẹ̀ gbogbo wọn náà sọ ẹ ṣe black monkey àbí kí ni wọ́n ń pe bàbá oníbàbà ẹ̀yin nu ọlọ́nu interface ní Nàìjíríà yìí ó ga ju gbogbo ká máa búra wa ká máa sọ̀rọ̀ síra wa lọ Fúlàní ṣe tí wọn nobody to fight for us and the unfortunate thing tún ni pé ẹni tá a tó rí tó ti gòkè àgbà ńlẹ̀ Yorùbá tó jẹ́ former president although people said he's even not a Yorùbá man gbogbo ariwo tí bàbá yìí ń pa kò tí ẹ̀ ráyè tiwa rárá nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ìjọba wọn fi ní Yorùbá lára ni àbí ta ló lè sọ wípé
in tí Ọbásanjọ́ ṣe fúnlẹ̀ Yorùbá rí tá lè nawọ́ sí kí post wọn kó Yorùbá síbẹ̀ dáadáa kan àárí tá lè nawọ́ sí ilẹ̀ Yorùbá wípé in tí bàbá yìí ṣe ilẹ̀ Yorùbá rí o àárí pẹ̀lú ẹ̀ náà bàbá yìí tún wà nú ẹni jókòó pé sẹ́ Yorùbá ò ní délẹ̀ lérí mo ní ẹ̀sàmpù kan bí ẹ̀sàmpù ìjọba wọn gbà yẹn nígbà tí Ify Ezekwesili lè ṣe Ify náà ni ó dà pé Ify ni wúmà yẹn jẹ́ tó lọ lú òyìnbó táwọn òyìnbó àtàkì ẹ̀ ìgbà yẹn wọ́n wà níjọba wípé ìjọba yìí ìjọba corruption ni tó ń try láti defend Ọbásanjọ́ ńgbà náà mò ń bọ̀ ẹ̀jẹ̀ ń dọ́hùn náà ká lọ wò. Why is corruption, in your view, so rampant in Nigeria, so systemic in Nigeria today? The Anti-Corruption Monitor Transparency International, which you helped found, it ranks Nigeria as the 38th most corrupt country on earth. That's a disgraceful position to hold, isn't it? The major cause is the failure of the institutions of the state to function as effectively as they ought to because of the system of governance that we had. But the government of President Obasanjo, which you were part of for several years, that was pretty corrupt too, wasn't it? And some would say it was even more corrupt than the military dictatorship of Sani Abacha that came before it. It was as corrupt, at least, as the current government that's been accused of corruption. That was a government you were part of. I really like empirical evidence. And right now, you don't have any. You just simply assume. If you look at the Transparency International rankings, they were pretty bad under Obasanjo. Well, actually, they didn't really rise radically. They rose and fell. Well, you're wrong there. But you reject the idea that the Obasanjo government was as corrupt, or not, if not more corrupt, than governments that came before. There was no way it could have been more corrupt than the government of Abacha. Okay. I'm sorry. Can I ask you? Let's just. Okay. Well, let's just agree that you did not even make that statement. I'm not going to agree. I'll tell you why I don't agree. I don't have empirical evidence, but let's do some eyewitness evidence. Thanks to WikiLeaks, we know that Nuhu Ribadu, the man appointed by former President Obasanjo to head his Economic and Financial Crimes Commission, he told the US ambassador in 2007 that, quote, even more than the Abacha days, where Abacha was the sole thief, corruption under Obasanjo's 8 years was far worse, because everyone stole. No doubt Obasanjo did as well. He added, Oba was a political machine. He just knew how to play the game for the international community and cover his tracks. The next person you should invite to your show would be Nuhu Ribadu. You reject his view? No, it's not about rejecting his view. I don't have counterfactual evidence on the basis of which to reject it. Okay, let me rephrase the question. What's your response to the corruption chief appointed by President Obasanjo, who says the president who appointed me is more corrupt than the military guy before him? What's your response to that? My response to that would be, why did you wait until after the fact to Actually, make he said it during. He just said it in a private conversation, which WikiLeaks then leaked to us all. Then, that would really question the issue of the institution that was responsible for fighting corruption. Well, I'm glad you mentioned that, because he was the head of the Economic and Financial Crimes Commission, which President Obasanjo, who you served under, appointed. You were an advisor to President Obasanjo in 2003 when he set that commission up. 8 years later, Human Rights Watch reported in 2011 that senior political figures who have been widely implicated in corruption have not been prosecuted. Human Rights Watch also noted that the EFCC was selective, dictated at least in part by Obasanjo. Their agenda was dictated by Obasanjo. Do you accept, in hindsight, that that government you were part of, you were basically, no one's ever accused you of corruption personally, but you were basically window dressing for a very corrupt regime? And here today, even today, you won't acknowledge that fact. Well, I don't know about window dressing. One thing that I was known for was my inability to be an image launderer for anyone. I mean, even the President Obasanjo that you are talking about would tell you that anytime, any day. Okay, so anytime, any day, this evening, in the Oxford Union, how corrupt was President Obasanjo in your view? Is that supposed to be a question on the basis of some factual thing that you're putting before me? I don't have the factual evidence, but you were the woman who worked in government. Well, you were nicknamed Madam Due Process. Well, listen to me, President Obasanjo. So what did you make of President Obasanjo's record? Well, my sense of President Obasanjo was that he gave me the freedom to define
the work that I did in ensuring that public procurement was more transparent than it used to be. With respect, if you're not a politician, you should be, because these are not answers to my questions. I asked you, how corrupt is President Obasanjo? How corrupt was he? And I think his corruption chief says he was more corrupt than Sani Abacha. I think what is your view? Little bit less corrupt? Little bit more corrupt? Well, listen As to corrupt. me. I already said to you that I do not do anything on the basis of anecdotes. I answer my questions. I'm not asking you to give an anecdote. I'm asking you to give your opinion. No. How corrupt do you think, as a minister in that government, President Obasanjo was? Your Madam Due Process, tell us. No. You're not going to make me say that somebody for whom I have... Well, then you shouldn't really go around saying I don't launder people's images, because you are refusing to comment on a public figure in Nigeria. Many people think he's corrupt. His own corruption chief thinks he's corrupt. Well, you won't tell us whether you think he's corrupt. Did you ever raise the issue of corruption in government about your colleagues? About what your colleagues were doing? I did. I wasn't popular for that. Okay. The issue that is very clear to me is that based on the track record of what happened in that administration, it had serious corruption challenges. This is great rhetoric. You're saying that government was corrupt, you raised issues, you caused problems, and then I say to you, the person who ran the government, you say no comment. I'm confused as to why you cannot tell us why the former president of Nigeria, who ran, according to you, a corrupt government, you just told us there was lots of corruption in that government, was the president himself corrupt? Well, now you're really putting words in my mouth. Because, you see, one of the things... No, I'm sorry. In the government you were part of. Of course, every government has element of corruption. Okay. But don't characterize it in the way you did. Okay. Otherwise, it would be completely different. Let me rephrase it exactly with these words. The government you were part of, which had elements of corruption, was the president aware of those elements or part of those elements? He was aware of the elements of corruption, and it was his responsibility to tackle those issues of corruption. Did he tackle it in your view? We didn't succeed fully. We didn't succeed fully. This is in-depth analysis. níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n sì ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Philippines +639 693 550 167 Mauritius +230 584 62096. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. ìjọba ọdún mẹ́jọ tí wọ́n ṣe ohun tẹ́ rí tó ṣẹlẹ̀ nìyẹn. wọ́n fìyà jẹ ọmọ Yorùbá gidi tààrà. tó tún fọ́nì jù ni pé Goodluck tún gbà kò tún sí ọmọ Yorùbá kan. wọ́n dẹ̀ ń pa owó ribiribi kúrò ní region wa yìí. bet wọ́n fi kólòbò wọ́n fi ń dá owó padà fáwa tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. ìdí rẹ̀ tọ́mọ Yorùbá fi wò pé wẹ́ọ́ ẹ̀jẹ̀ a máa lọ wọ́n kàn rán ká wà nídìí wàhálà yìí kí ìyà máa jẹ ọmọ Yorùbá tí wọ́n kàn dẹ̀ wá dìde tó ní dandan àfi kó truncate effort yẹn. kí ni Ìgbòho ṣe nígbà tó rí pé Fúlàní ń pa ìpakúpa sí Yorùbá lára lọ́mọ yẹn ṣe dìde. ó wá lọ lórí ọ̀tá yín lẹ́nu lọ lórí ọ̀tá gbogbo yín lẹ́nu. mi mọ̀ pẹ́dà kan wà tí ò ní bẹ̀rù Ọlọ́run rárá o tó lè lanu máa bá wọn búgbò. I am too surprised pé ó kù nu ọmọ Yorùbá kan tó lè máa bá wọn bú Sunday Igboho. Ó surprise mi. àbí bàbá oníbàbà tó kúrò nínú ilé ẹ̀ ní Nàìjíríà tó jẹ́ kó kó tọ̀tá ẹ̀kó tọ̀tọ̀ lọ yìnbọn mọ́nú ilé yẹn ká ní bàbá yẹn wà nínú ilé yẹn ń jọ yẹn ń kọ́. Dúpẹ́ Onítìrì, where were you then?
Nobody ever heard about you in Yoruba land then. Nígbà tí wọ́n lọ fọ́ ìbọn mọ́ ilé bàbá yẹn tí wọ́n lọ yìnbọn mọ́nú ilé ẹ̀ tí bàbá yóò bá ti escape lọ sí Benin. Ṣé lẹ́nìí àbá máa immortalize bàbá ní bàbá ni? Ṣé bí ò bá ṣe kú gbé náà rè? Mo bá bàbá yẹn yọ̀, mo bá wọn dúpẹ́ pé Ọlọ́run ò pa wọ́n rọra wọ́n ti tètè gbọ́n. Òyìnbó ní leave the podium when the ovation is loudest. Torí afọ́jú lòjò ṣe ń kú. Bàbá yẹn ti rí ipòjò tó ń kú yìí, orí òun ló máa rọ̀lẹ̀, ó dẹ̀ tètè gbé bọ́dì. Ṣé bára tó yẹ ká máa kọrin regi la tó sọ̀sọ̀kúsọ lé lórí black monkey black nìkan black shadow lẹ́nu yín ní èjì yẹn. Gbogbo corruption tó lọ yìí ṣé mọ̀ pé torí ẹ̀ lolóṣèlú ò ṣe fẹ́ bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation ni. Owó ńláńlá tí wọ́n gbà senate, owó ńláńlá tí wọ́n gbà ní the governorship àti owó ńláńlá tó ń rí káàkiri náà ṣe fẹ́ bá a dá sí Yorùbá nation. Àtàwọn kan tán believe pé àwọn kàwé àwọn elite wọn ò ready láti bá wa dá sí. Tàbádẹ̀ wà ráwọn tó dìde tí wọ́n sọ pé èmi volunteer mi ní restaurant tí ń bá rí pé Yorùbá gbàjọba tí ń bá rí pé Yorùbá ó wà lómìnira. Téèyàn kan bá sá pamọ́ síbi kan tó ń truncate effort wọn despite the fact pé àwọn ni wọ́n lọ gbé sáyé tóun náà wá wò pé next thing fóun ni láti fi ibi ṣú wọn torí pé òun fẹ́ dolórí tipátipá tọ̀hún nu Ọlọ́run. Olóṣèlú wa ò rẹ́dì láti gbọ́ràn sí wa lẹ́nu, wọn ò rẹ́dì láti rí báwa ṣe ń rí. Ìyájọmọ Yorùbá lójoojúmọ́ ibi kan ṣàlàṣà máa báyọ. Ogun ti Igbo la parí, Fúlàní tún bẹ̀rẹ̀ tiwọn. Wọ́n relax díẹ̀ tẹ́lẹ̀, ìgbòyà náà tún resume padà. Ẹ mọ̀ iye ẹni tí Fúlàní ti bá ti ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá láìṣẹ̀ láìrò, láìṣe pa kọjá àyè wa lọ sílùú wọn, nílùú bàbá wa, nínú ilé pàápàá. It got to a stage wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlẹ̀kùn gbéyàn. Ṣé bí yẹn ló yẹ kí o gba àwọn ọmọ Yorùbá parapọ̀ sí ká rò pé kí ni ká ṣe, kí ni next line of action láti bọ́ lọ́wọ́ ogun yìí? Èmi rò pé yẹn ló yẹ kó jẹ́ priority wa ni. Dan ká máa sọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ torí pé we just want to scoop money out of people. We want to get money at all cost. Nítorí monetary value, nítorí monetary gain ta fẹ́ rí lọ́dọ̀ àwọn èèyàn. We started lying to them. It's that time we stop all those and let us face reality. For Yoruba nation now láti ṣe I need láti tẹ̀lé protocol. A máa gba Yoruba nation yẹn pẹ̀lú decorum ni, pẹ̀lú fífollow protocol, pẹ̀lú ṣíṣe nǹkan tó yẹ ká ṣe ká lè kódà ìjọba Nàìjíríà ò ní choice mọ́ rárá to give us that country. It is then we can be humble, we can be proud of that country. Unlike ká máa sọ nǹkan tó máa káwọn èèyàn lọ sẹ́wọ̀n, ká máa hùwà tó lè rán àwọn èèyàn tó tẹ̀lé wa lẹ́wọ̀n. Ẹ ní láti mọ kí ni wọ́n ń jẹ ní Senate, ní House of Reps, ní House of Assembly. Reason nìyẹn tí wọ́n fi fẹ́ bá tọ́wọ́ tẹ̀ ṣe táwọn Yorùbá nù wọn ò ṣe ládùúgbà láíláí kí Yorùbá dá dúró, kí ogun tán rí yẹn wá dúró rárá o. Ṣèbóbìnrin kan rè ní Uganda ó dídí yarí fún wọn sí. Èyí tó dẹ̀ dùn mí ni pé àwọn tó àti Dúpẹ́ àtàwọn tó ń tẹ̀lé yìí púpọ̀ nínú wọn obìnrin ni wọn. Obìnrin máa ń ní sense, obìnrin máa ń fi làákàyè ṣe nǹkan, obìnrin ò máa ń sí púpọ̀ nínú corruption. Níbo lòun ti wá rí tiẹ̀? Ẹ wo tóbìnrin sọ bó ṣe tákù àwọn ẹgbẹ́ ẹ̀ ní Senate nígbà tí wọ́n kóra wọn jọ. Ó dùn mí pé kìí ṣe Nàìjíríà. Irú obìnrin bẹ́yẹn kó wá tó lọ jẹ́ Yorùbá, irú wọn yẹn gan ló yẹ ká tẹ̀lé ká máa sọ fún pé ó yá tó tọ́ wa sọ́nà bóun ní ká tó ṣe gbégbà. Ẹ gbọ́ nǹkan tóbìnrin yẹn sọ, mò ń bọ̀. The honourable member for Banji South. Thank you very much, Honourable Speaker. Honourable Speaker, I would first of all like to thank the committee clerks of this august House for the great work
that they have done by spending the whole night in this August Assembly preparing a report for us. I thank you, clerks of the National Assembly. Honorable Speaker, I think looking at the Honorable Minister's statement and looking at the budget, I think that our government does not love this country. They do not have the feeling to nurture our children in this country. Honorable Speaker, $6 billion in salaries alone, not in administrative cost. Honorable Speaker, and we say we are a poor country. Honorable Speaker, the median age in this country is 19 years old. We should consider the life and the livelihood of our children. We should be investing in education. We should be investing in health rather than paying ourselves, feeding ourselves out of the poor people of this country. I will start with this August Assembly, Honorable Speaker. Honorable Speaker, to see the salary of the Honorable Speaker increased from 658 million to 658,000 to 1,560,000. I feel ashamed to call myself an honorable member. Honorable Speaker, I gave myself for service. I did not give myself for the poor people to feed me and my family. Honorable Speaker, when I saw this, I felt embarrassed. I did not want to come to this budget session because I said to myself, there is no need, because we are just sharing the cake in our pockets, going home, feeding ourselves. Not only that, but to see the responsibility allowance, the residential allowance, the roving allowance, and all those for the representatives of the people. It is embarrassing for me to go back to my poor constituency and tell them that the meager resources of this country, I am paid that much at your expense. I took an oath, Honorable Speaker, to serve and to give back to my society, not to enrich myself. And even if I go to the Constitution, Honorable Speaker, it says that we shouldn't deliberately enrich ourselves. And increasing our salaries is deliberately enriching ourselves. And that is an embarrassment. I think as a National Assembly, we should not accept any salary increment. It was in this August Assembly that we sat and discussed the salaries of the ministers and denied them, even though they went behind our backs and increased it. That is their problem. We offered ourselves for service, Honorable Speaker. We were not appointed. We were elected and we offered ourselves, Honorable Speaker. And I think we should think of our people when we do the budget. I'm not allowing you to observe me. I don't have that time. When you are on your own feet, observe yourself, please. Obìnrin ló ń sọ̀rọ̀ yìí o. Àwọn obìnrin tára wọn ò kò tọrọ. Àwọn obìnrin tí wọ́n fẹ́ kí ìlú wọn dáa. Àwọn obìnrin tí wọn ò ríra wọn bí àyàfà right. Àwọn obìnrin tí wọn ò du olórí. Àwọn obìnrin tí wọn ò parọ́ tàwọn èèyàn jẹ. Àwọn obìnrin tí wọn ò ronú báwo làwọn ṣe fẹ́ jí owó àwọn èèyàn gbé. Àwọn obìnrin tí wọn ò ronú pé báwo làwọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀ láwọn ni wọ́n ṣe máa wà nínú ìpayé keke táwọn máa dunnú. This woman even rejected the increment in her salary. Ẹ̀gbọ́n tóbìnrin yẹn sọ, a woman of courage, a woman of valor, a woman that needs to rule the country. Ẹ̀gbọ́n kan tó sọ. Irú yẹn bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ní nínú àwọn leaders wa nílẹ̀ Yorùbá. But who wants to bet the cat? Ta ló ní confidence láti sọ̀rọ̀ bóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀? Ta ló ready láti ṣòdodo
bóbìnrin yẹn ṣe é ṣòdodo. Wọ́n sọ ilẹ̀ Yorùbá di ẹ jẹ́ ká lọ gbà lọ́wọ́ wọn ká wá fún wọn ní súwìtì. Àwọn tó dá àfiṣe olórí tí wọ́n jó lórí wa, they sat down there, they were looking at us, wọ́n dá wa dá. Akekeke ayányányán apariwo pariwo pariwo. Ìtí Fúlàní ṣe fún wa yóò dá. Ìtẹ́yìn olórí wa ṣe yóò nobody to answer us. Ṣáwa tá wa dára wa lóhùn, tá a ríra wa tá ń bára wa sọ̀rọ̀. Ṣé ìjà ló tún wá yẹ wá? Ṣé ká máa rí àgbàlagbà fín ló tọ́ sí wa? Ṣé ká máa ṣépè fún àwọn àgbàlagbà tí kì í ṣe ẹgbẹ́ bàbá wa ló tọ́ sí wa? Ó ní mo ṣe tún padà wá pè yín pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ Onítìrí àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ bí tí wọ́n ti ń báyàn sọ̀rọ̀. Èmi ò ready láti fi program mi pè wọ́n mọ́. I have called and called and called. Pẹ̀lú ẹ̀ náà they started attacking me. Tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ ti ta sọ́pọ̀lọ́ èèyàn. À ń sọ à ń dẹ́kuru kó tán láwo ẹyin tó ń gbọ́ wẹ̀sáwo. À ń sọ pé kí Yorùbá papọ̀. Kí Yorùbá ká lè fìmọ̀ ṣọ̀kan torí pé ògiri tó bá lanu lálàgbà wọ̀. Irọ́ o ìtẹ̀yìn ṣe gbogbo gbà. Ó ní pé kílẹ̀ Yorùbá sá dàrú. Kí wọ́n sàsọ wá di terrorist group. Olóhun ẹ̀yìn Ọlọ́run ò ní fún yín ṣe. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ̀yin ọmọ Yorùbá òdodo. Ẹ jẹ́ ká ṣe báyìí ká fọwọ́ wọnú ká fọkàn balẹ̀. Ohun tó dá mi lójú ni pé kò sẹ́ni t'Ọlọ́run dá láyé tó gbàgbé. Tí ẹkún wa bá dé ọ̀dọ̀ Ọlọ́run, tí Ọlọ́run bá rí pé gbogbo bá ṣe ń ṣe yìí lódodo la fẹ́ ká gba òmìnira, Ọlọ́run á gba òmìnira yẹn fún wa. Ohun tó dá mi lójú gbàgbà ni. Torí pé ìmá attack àwọn èèyàn kọ́ ni solution. Ìmá sọ̀rọ̀ ságbàlagbà kọ́ ni solution. Ìmá ṣe bí ẹ ń pàwà nìkan la wà ń bẹ̀ kọ́ ni solution. Ajá tí ó sì sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bó ṣe nǹkan pariwo tó, àyìn tó máa sọnù nínú wọn ò ní gbọ́. Ó ní mo èmi náà ṣe fi wọ́n ṣe ẹlẹ́yà àbíjọ méjì tí mo ṣe yẹn. Ó bá kú dànù ni, a máa ṣe kìíní kan dànù ni, wọ́n bù ṣe gàdà, a máa gbé ẹ lọ kóòtù ní gbé ta ni lọ. Bájẹ bàlẹ́rù, ẹran bí òyẹ̀lẹ̀ pè ní, kò sí kú tó fẹ́ pàgbà tẹ́ni bápo lórú ẹ̀ bẹ́ẹ̀. À ń sọ òdodo fún yín ni, tódodo yẹn bá wá korò létí yín, Ọlọ́run ti mú yín. Most of àwọn tó ń tẹ̀lé yín ò gbọ́ yín mọ́, wọn tẹ̀lé yín mọ́, wọ́n ti yà lẹ́yìn yín, wọ́n ti rí pé irọ́ lẹ̀ ń pa. Wọ́n ti rí pé ń fi style Ìgbòho ni. Màmá kan pè mí lénìí. Ó ní nínú gúrùpù Onídúpẹ́ Onítìrí, ó ní £100 lòun sọ síbẹ̀. £100 lára àwọn tó ti yà kúrò lè gúrùpù ẹ̀ ní o. Náà tó sáré rọ́ọ̀ṣì tẹ̀lé ń gbà ẹ̀. £100 mélòó lẹ́mọ̀ tí wọ́n fún? Dollars mélòó lẹ́mọ̀ tó gbà? Ó tún sì ń gbà. Ẹ̀gbọ́n tó sọ pé mi ìnira 2022 kí wọ́n dáwó sínú ẹ̀. Ẹjọ́ tó wà níwájú Yorùbá ó pọ̀ ju sójà gbé adìyẹ lọ o. Iṣẹ́ tó sì wà níwájú wa ó pọ̀ ju kó Onítìrí máa ṣe dáladála tó ń ṣe yìí lọ. Ẹ jẹ́ kí Yorùbá ká kẹ́nu wá ṣọ̀kan. Àwa tá a mọ̀ pé lóòótọ́ la nígbàgbọ́ sí òmìnira ilẹ̀ Yorùbá, tá a nígbàgbọ́ sí ìtúsílẹ̀ kúrò níbi ìnira Fúlàní. Ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run sí i, ká dẹ̀ máa ṣe tó tọ́. Gbogbo effort tí àwọn bàbá ẹ wo bá ṣe bẹ̀rẹ̀, oh God, ẹ wo bá ṣe bẹ̀rẹ̀, ẹ wo àwọn state tá a ṣe rally lọ. Ṣé ẹ mọ̀ pa ti create fears sọ́pọ̀lọpọ̀ wọn lẹ́mìí? Mi ò gbọ́ rí for the first time tí Fúlàní sọ pé tóun bá rí Ìgbòho ẹ̀rù á sì máa bà mí. Sẹ́ríkì gangan sọ bẹ́ẹ̀. Ó lọ́mọ òun lè pọ̀ o. Ó ní tí n bá ti gbọ́rọ̀ Sunday tí wọ́n pe Sunday Ìgbòho ẹlẹ́rù á sì máa bà mí. Ní Dúpẹ́ Onídìrí wa bẹ̀ sí ní wọ́. Ní Ṣóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ náà bẹ̀ sí ní wọ́ wọ̀kúwọ̀. Èèyàn kan bíi 15 wọ́n máa ń bà tilẹ̀ ọ̀. Àṣàgbéga Adébóyè ó ní wọ́n máa ń bà tilẹ̀ ọ̀. Orúkọ tí Fúlàní gbọ́ tó ń tremble. Tó bá jẹ́ pé kó má sí nǹkan tí Nigeria government ṣe fún Ìgbòho ni,
by now I am too sure àbá ti wà ní country wa torí ọwọ́ tí gbogbo wa gbé nígbà yẹn ọwọ́ ìṣọ̀kan tá a gbé nígbà yẹn wo bó ṣe look at the power ẹ wo effectiveness yẹn ọba gbọ́ ìjòyè gbọ́ wọ́n gbọ́ labroad àwọn tiwa tó tún wà lóyìnbó àwọn náà ní kí ló ṣubú tẹ̀hún wọ́n ní kí ló ṣubú tẹ àwọn àwa ṣe tiwa ń bí àwọn yẹn náà ṣe tiwọn wá láti lóyìnbó gbogbo ẹ̀ wá papọ̀ sójú kan but unfortunately ọmọ burúkú tó runú ẹgbẹ́ kò wá wọnú ẹgbẹ́ tó kò dẹgbẹ́rú àwọn ọ̀kẹ́sí òsì méjì wọn wọnú ẹgbẹ́ wọn wá ní wọn sọ pé declaration reclamation kìíní kan nation ìtọ́ wá fi wèrè parí ẹ̀ ìtọ́ wá sọ pé tẹ́rìmù ló kàn táwọn fẹ́ ṣe wọn wá débẹ̀ wọn da gbogbo ẹ̀rù wọn débẹ̀ wọn bá wá fọ́ lójú ohun tó dé mi lójú ni pé bá a bá pẹ̀yìn tẹ́ ẹ̀ gbọ́ tá a bẹ̀yìn tẹ́ ẹ̀ gbọ́ tá a pẹ̀yìn tẹ́ ẹ̀ rẹ́dì láti gbọ́ràn ẹni tọ́lọ́run ò tí ì lè mú ọlọ́run ò tí ì dá a sì bẹ́ lọ́ọ̀ fún yín ọlọ́run á mú yín àbẹ́ lọ́ọ̀ lé yín lórí ọlọ́run á mú yín bẹ́ẹ̀ bá ní kí wọ́n má gbà wá gbà lẹ́yìn yín wọ́n tiẹ̀ nígbà lẹ́yìn yín wọ́n á gbà lójú ayé yín ṣùgbọ́n ẹ máa gbénu yàrá wò ta ni àṣàdìgbà yẹn ẹ ti dẹ̀ ti ń fìdíwọ́ quote me anywhere ẹ túbọ̀ lọ sọ fún babaláwo yín pé mo sọ bẹ́ẹ̀ aṣàjẹmásà lè mi ẹ túbọ̀ lọ sọ fún babaláwo yín pé mo sọ pé tẹ́ ẹ bá níwọ̀n nígbà Yorùbá nation wọ́n á gbà lójú ayé yín ṣùgbọ́n ẹni jẹ́ èèyàn mọ̀ ń gbà yẹn ẹni mo sọ bẹ́ẹ̀ ẹni mo sọ pé ẹ máa ti fìdí wọ́n gbà náà kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ fi jólẹ̀ kí ló ń gbé kí lẹ̀ ń gbé tẹ́ ń gbé àtẹ̀yìn aláìnírònú Yorùbá presenters tẹ́yìn náà tó jẹ́ Yorùbá nation ló gbé ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ dá yín Ọlọ́run ṣe dúpẹ́ náà sọ bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi Yorùbá nation gòkè bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Sunday Igboho tó jẹ́ bàbá ẹ̀ lánàá ó ti wá de gbẹ́ndé abẹ́ ó ti dẹran òkúlẹ̀ lọ́dọ̀ ẹ̀ lẹ́nìí bàbá Banji Akintoye tó jẹ́ bàbá ẹ̀ lánàá ó tún ti wá de gbẹ́ndé abẹ́ ẹ̀ lẹ́nìí ó ti dẹran òkúlẹ̀ lẹ́nìí why can't you sit down and think ṣé torí ayé yìí torí ẹsẹ̀ mẹ́fà ẹ̀ tó wá mú tẹ́ni ẹmóhùn náà mọ́ra ìyẹn ti ẹ̀ nà mi ò lọ́rọ̀ bá sọ ohun tí tẹ́ni fẹ́ jẹ ni tẹ́ni ń wá tẹ́ni wá nẹ́tíwọ̀kì ní ọ̀rẹ́ ò jọ mí lójú rárá mo ṣe nífẹ̀ẹ́ tó mo ṣe láìkí ẹ̀ tó ìrìn àjò tó mú pọ̀ yìí àáyá òun náà lẹ́nu èbúté bí máa já sí torí pé ẹni tó bá sọ pé àwọn méjèèjì yẹn òun ni òun fẹ́ na tentacles òun sí láti máa stroke láti máa bàjẹ́ irú ẹni bí Ọlọ́run á bínú sí o ṣé te wú orí ni kí bàbá yẹn sọ àbí tí tó ti bàjẹ́ lára Sunday Igboho ni kí Sunday Igboho sọ ẹwà ọmọ tá a gbé wá lánàá yẹn kóbì kan bírú wọn síbì kan kó wá dẹ tó jẹ́ pé for the past 2 years kò fojú kàn wọ́n báyìí tó dẹ̀ mọ̀ pé wọ́n exist lórí ilẹ̀ ìyàwó Sunday bímọ Sunday ò lè lọ Germany lọ ṣe kò mọ ọmọ ẹ̀ ní last year nítorí ilẹ̀ Yorùbá nítorí ọ̀rọ̀ Yorùbá àdẹ bẹ̀rù Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn bú ọmọkùnrin bàbá Banji ti fojú kan lé ẹgbẹ̀yìn sí ọdún kejì rèé nítorí Yorùbá torí ọmọ Yorùbá ẹ̀ẹ́dẹ̀ tó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀ náà èmi ò lọ́rọ̀ sọ ju pé ẹ̀yin nu Ọlọ́run àmọ́ pẹ̀lú ẹ̀ náà máa tún sì pè yín oorun tó kù lókè ó taṣọ ságbẹ̀ ẹ má ya ọmọ àwùsá ẹ má ṣe ti yín lọ́tọ̀ ẹ padà wá fìtìjú darapọ̀ mọ́ Yorùbá nation bẹ́ẹ̀ bá bẹ̀bẹ̀ á gbẹ̀bẹ̀ yín bọ́tẹ́ bá sì dúró lórí pé ìfẹ́ bàlú ìjẹni Bíbélì ní ìwà banijẹ́ tí a kò bà ọ́ jẹ́ lọ́jọ́ tí o bá dẹ́kun àti banijẹ́ ọjọ́ náà lá bà ọ́ jẹ́ kanlẹ̀ ìwà alárekereke tí a kò ṣe àrékereke sí ọ ọjọ́ tó bá dẹ́kun àrékereke ọjọ́ náà lá ṣe àrékereke sí ọ ọjọ́ tẹ́ bá ti sọ pé dọ̀dọ̀sẹ́ tí ilẹ̀ Yorùbá lẹ fẹ́ máa rún mẹ́yìn ẹ fẹ́ bàlú ìjẹni Ọlọ́run á bà ìjẹ́ kanlẹ̀ láti ìrandéran yín tẹ́ ẹ̀ ní jẹ́ èèyàn mọ́ táyé ò ní gbóhùn yín mọ́ rárá
ẹ jẹ́ fi yín lẹ̀ láyọ̀. ayé ṣàmàlàmàlà. mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. kí ni dé sí Yorùbá o ọmọ aráyé kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. yeyeyeyeyeye àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. wọ́n gbẹ̀mí fáláre wọ́n gbáre fẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún kó lóko wá mú. ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. yóò Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. wọ́n bá wọn sókè wọ́n tún bá wọn sísàlẹ̀ o. ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọ́n fọwọ́ lọ́wọ́. bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yorùbá ronú o. oríkì màá burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mo pè yá o. ilẹ̀ dákun gbà wá o. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ rí. alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. ọ̀gbàràgàdà bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdìyẹ. òbí ti ka ìkàlẹ́nu mọ́. àtẹ ìka ọkọ tí a pèlè. ọgbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò gẹ́gẹ́ o. àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtún. owó tọmọ o. àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Odùduwà dá wa láre ò bá sì máa rere jẹ́ o.